Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, hete. Face TV was Swoby. Thank you, sir. Thank you. Tí wọ́n sọ̀rọ̀ nípa ohun tí wọ́n fẹ́ honú. Kí ni advice tí ẹ lè fún àwọn ìjọba láti lè dá àwọn òṣìṣẹ́ lóhùn? Nǹkan tá à ń sọ fún ìjọba ni kọ́kọ́ nǹkan táwọn òṣìṣẹ́ ń wí. Ìyẹn pé wọ́n fẹ́ kí ìjọba ó fi sówó wọn. President sọ pé nínú nǹkan tó sọ fún wa ń jẹta pé àwọn máa fi sówó òṣìṣẹ́ nígbà wo ló fẹ́ ṣe. Ìjọba sọ pé àwọn máa ra àwọn ọkọ̀ tó máa gbé sígboro àwa ń dúró délé yìí. Àwọn òṣìṣẹ́ ń béèrè pé ọ̀rọ̀ pé à ń fi sówó oṣù wa kò tó. Ẹ jẹ́ kí Nàìjíríà ó ṣetán láti sọ fáwọn èèbó àwọn IMF àwọn World Bank pé a fẹ́ tùlù wa ṣe láyé ara wa. Kò dẹ̀ sówó ta lè fún òṣìṣẹ́ ńlẹ̀ yìí àbí ta lè fáwọn ọyàn wa tó máa tó ná ńgbà tá bá ń ba náírà jẹ́ lójoojúmọ́ nítorí a ti wá ná dọ́là ń sìn kò dẹ̀ gbúdọ̀ rí bẹ́ẹ̀ lábẹ́ òfin ta fi gbé ìjọba ta fi gbé Central Bank lẹ̀ ìyẹn ilé owó Nàìjíríà ìyẹn Central Bank kò sáyè láti máa ná dọ́là Nàìjíríà ó lòdì sófin nítorí náà ẹ jẹ́ ká gbàgbé dọ́là ká máa ná náírà ká gbé náírà lárugẹ láì jẹ́ pé a ṣe léyìí kò sí bá ti lè mọ bí tá ń lọ gbogbo nǹkan tíjọba ń ṣe ń sìn àti gbìyànjú tẹ́lẹ̀ tí ò kàkà kéwé àgbọ̀ndẹ̀ kókókó ní lè sí nítorí eléyìí à ń sọ fúnjọba lónìí ẹ jẹ́ ká túlù wa ṣe gẹ́gẹ́ bí àwọn èèyàn wa ti ń fẹ́ kò ń ṣe bí àwọn IMF àti World Bank ti ń fẹ́ eléyìí á túbọ̀ jẹ́ kí òṣì kó máa pọ̀ ń lù mí nítorí náà nǹkan táwọn òṣìṣẹ́ ń wí lónìí wọ́n ń bẹ̀rẹ̀ lónìí láti máa wọ́de kórílẹ̀-èdè wa lè dá. We can see hundreds of organized labor unions and the CSOs coming out today. And the government said that they have already put palliatives in place. Do you think this protest is... Have you seen the palliatives? You are talking of declaration of intention. Let the government proceed to actualization. But what is important, what workers are saying is that those concessions, those palliatives are tokenistic. You cannot give, you are telling us that you are going to buy 3,000 vehicles. While the National Assembly, I think with how much? 100 billion. The National Assembly, 469 of them, have voted for themselves 40 billion to buy exotic cars and another 70 billion to take care of themselves for their own palliatives. So altogether we are talking of 111 billion. And we are saying that if they want to make sacrifice, all they should do is to distribute the money to the constituencies in the country. 360 federal constituencies. If you take 110 billion to them, that would be about 305 billion naira per constituency. And that would be the best palliative for now. But what we are telling them is that this country is no business with poverty. Let the government pluck up the courage to recover money owed the country, looted wealth, and withheld money by government agencies, international oil companies, and some private powerful individuals. The government can do that, right? We shouldn't have any problem with poverty. So before then, what should the government do? Should they return the subsidy or continue with what we have on the table right now? No, what Nigerians are saying, there has to be an investigation because 11 trillion was purportedly spent in 8 years, right? And we are saying the subsidy package is a fraud. Whereas we are consuming about 40 million liters per day. They claim it was 100 million liters. At a stage, they said they reduced it to 68 million
liters per day. In 2018, the government was to have installed a meter, a machine, an application to track all trucks loading fuel and discharging fuel. But the application was for 17 billion. The government did not allow it to work. So the new government will have to plug loopholes. For instance, we have 36 oil terminals. Only 20 are meeting. Organized labor give this government some time? No, the government, what do you mean by new government? Because the APC has been in power since 2015. All I can see is an attempt to repackage the policy of the APC, right? And the president has said, I will hit the ground running. And Nigerians have been very patient. What these rallies are meant to do is to get the government on its toes, to address the problems confronting the country, and to meet labor. A committee was set up between the government and the labor. And as soon as the government got an ex-party order to tie the hands of workers, don't go on strike, unfortunately, the government went to sleep. Now the government will have to go back to the drawing table so that with labor and other progressive forces, the government can examine the running of the country. There's no way Nigeria can recover with the implementation, religious implementation of neoliberal policy. We tried them before. When we had the structural adjustment program, the country became poorer, poverty increased, and we shouldn't go that route in the interest of our country. So if the government wants to address this problem, of course, Nigerians will have no choice but to be patient. But as long as the government is treading dangerous path, fashioned out by IMF and World Bank, we ain't going to recover. We ain't going to get it right. So these are the issues. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, subscribe, Face TV was Swoby.